It says Jesus Christ is telling people that these Christians, this born again, this reform again, this reproduce again, the one with white garment without sandal, they worship me with only their mouth. In vain, you see, they use their lips, their mouth to say they worship me. But they are far away from me. No single Christian whose heart is with Jesus. Yes. Go on. In vain do Brother Michael, Sister Antonia, Brother Joseph, in vain do they claim that they worship Jesus. They don't. Their heart is what? Far away, far away, far away. I'm sorry, I don't have a voice today. Like I had in Oshogbo. Sorry. There is a quotation here that somebody gave to Brother Michael in the book of Isaiah. Isaiah chapter 9. Brother Michael said it was talking about Jesus Christ. It's a lie. The Bible says that that statement is not referred to Jesus Christ. I don't want you. Where's that other boy? I will give him a leading because I can't talk much. Somebody should read for me the book of Isaiah chapter 7. Therefore, the Lord himself will give you a sign. Therefore, the Lord himself will give you a sign. Behold, behold, a young woman shall conceive. Listen to me very, very well. A young woman shall conceive, not a virgin, not even a woman that a young woman shall conceive and bear a son, and he shall bear a son, and shall call his name Emmanuel. And the name shall be called Emmanuel. Is Jesus Christ Emmanuel? No. Is Jesus Christ Emmanuel? No. What's the meaning of Emmanuel? God with us. That is a big promise. That today the Christian deceive you by saying that the promised child is Jesus Christ. No. Isaiah chapter 8. Isaiah chapter 8. Isaiah chapter 8. Start from verse 6. Listen. Listen to me very well. A doctor is here seated with us. Because a lawyer is there seated with us. Professors are here. Read. Because. From verse 6. Okay. Because. Isaiah chapter 8 from verse 6. Yes. Because these people have refused the waters of Shiloh. These people have refused the water of Shiloh. That flow gently. That flow gently. And melt in fear before. And melt in fear before. Reason and the son of Ramaliah. Reason and the son of Ramaliah. Verse 8. Therefore. Behold, the Lord is bringing up against them. The Lord is bringing up against them the waters of the river. The waters of the river. Mighty and many. Very mighty and many. The king of Assyria. The king of Assyria. And all his glory. And all his glories. And it will rise over all its channels. It's going to rise above all other channels. And go over all its banks. And it will go all over the banks. And it will sweep. And the streets. On into Judah. Of into Judah. It will overflow. It will overflow. And pass on. And pass on. Reaching even the neck. Reaching even the neck. And its outspread wings. And the outspread wings. Will feel the breadth. Will feel the breadth. Of your land. Of your land. O Emmanuel. Oh Emmanuel. I will repeat again. You will feel the breadth of your land. Oh what? O Emmanuel. Don't worry. My voice will clear one day. We'll go back. Go on. Be broken. Yes. You peoples. Oh, you people. And be dismayed. And dismayed. That is people who look at the word of God and never put on their head. Give ear. Give ear. All you far countries. All far countries. Say this to far country. Nigeria, Egypt, everywhere. America, listen.
Get yourselves Yes. and be dismayed. And be smite. Get yourselves. Yes. Take counsel together. Take counsels together. Look, Emmanuel, oh, God is already with us now. Let's take counsels together. Yes. But it will come to naught. Speak a word, Speak a word, but it will not stand. and it will never stand. If it's not Emmanuel, that word will do what? It will never stand. For God is with us. For God is with us. 18. Start from 18 because of time. Verse 18. Behold, Behold, I and the children behold, I and the children whom the Lord has given me whom the Lord has given me are signs a sign and portents and portent in Israel in Israel from the Lord from the Lord of hosts. from the host. A child was born within that period, and that child has the longest name in the Bible. You understand? That child has the longest name in the Bible. Can you call the name of the child? Where is King James? This one didn't call the name of the child. King James called the name of the child. Where is King James? Michael, you have King James? Can you call the name of the child? mo sì wọlé tọ̀ wòlíì obìnrin nì lọ ó sì lóyún ó sì bí ọmọkùnrin kan. Well, that's good. nígbà náà ni olúwa wí fún mi pé sọ orúkọ rẹ̀ ní Mael Salahas Basi. God promised that I am going to give you a child, and this child will be born by a woman, a young woman, and this child will be known as Emmanuel, means God with us, just as you read now. Now the child was fulfilled in Isaiah chapter 9. Somebody read Isaiah chapter 9 for me. Isaiah chapter 9. Start verse 5 and 7. Just read 5 and 7. Doctor, you help me with this English. My voice is down. Please let them read. The Bible says, nítorí a ó bí ọmọ kan fún wa. unto us a child is born. Means the child has been born. a ó fi ọmọkùnrin kan fún wa. ìjọba yóò sì wà ní èjìká rẹ̀. Unto us a child is born. Not will be born. And the government shall be upon his shoulder. The promise was in Isaiah chapter 7 that a child will be born. In Isaiah chapter 9, the child was born. And that child was called Emmanuel. And the Christians will deceive you by telling you that the child that was born was Jesus Christ. He said, unto us a son is given, not will be given. What did I say? Unto us a child is given. Now, finally, you are not stressing me. Jeremiah chapter 32, verse 31. This city has arose my anger and wrath. Yes. From the day it was built to this day. Yes. So that I will remove it from my sight. Yes. Because of all the evil of sons of Israel. Yes. And the sons of Judah. Yes. Which they did to provoke me. Yes. To anger. Their kings and their princes. Yes. Their priests and their prophets. The men of Judah. Yes. And the inhabitants of Jerusalem. Good. They have turned to me their back and not their face. They have turned to me their back and not their face. And though I have taught them persistently, I've taught them persistently. they have not listened to receive instruction. They are not living to my own instruction, says God. They set up abomination in the house, They set up abomination on the earth, which is called by my name. which is called. Read verse 34. No voice from me again. Verse 34. They set up their abominations They set up their abominations in the house, in the house, which is called by my name, which is called by my name, to defile it. to defile it. Verse 34. That's 34. Yes. Now, this is the story
of how Christmas started. I want to show you now how Christmas is worship of idol. Jeremiah 52. Because you have turned your back against God, and now what is 25 December? Jeremiah chapter 52, quick. Yeah. From verse 31 to 34 too. Read it in Yoruba better. Verse 31 to 34. Oh yeah. ó sì ṣe It comes to pass. ní ọdún kẹtàdínlógójì Jehoiakim Yeah, Joachim. ọba Juda ní oṣù kejìlá 12th month of the year. ní ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù On the 25th day of that year. Efil Merodaki That day was when Evil-Merodach was brought out of prison. ọba Bábélì The king of Babylon. ní ọdún kìíní ìjọba. And from there, the Babylonians started celebrating 25 December. Jesus was not born during the Christmas era. I'm happy you say you've not gone to Jerusalem before. If you step into Jerusalem this time around, you, in the night, you'll be frozen. The proper time of Jesus' birth, according to Christendom, or the history of the Christian, is supposed to be March. Because at the era of the time when Jesus was born, 25th December was a day that was used in worshiping the man that was released from prison. I think they will read it for Adepoju to explain better. My voice is not there. But 25th December is a honor to a day that somebody was brought out of prison. Atakbir. Allahu Akbar. Ohun a kí àwọn rẹ́fẹ̀rẹ̀ wa kọ́lọ̀ kó bá wa ṣe dáadáa fún wọn. Àmín. Ohun wọn ti lọ pátápátá àná ló yẹ kán ti wà ń bì wá sí ni olófà tó wọn fi hábà àti eruku ọyẹ́ gbogbo ẹ̀ mọ́ra wọn. Now máa fún bàbá wa Daoud Amọ alága ní microphone wọ́n ní important message kan tí wọ́n fẹ́ fún wa. Brother wa mi ní pẹ́ ṣe tán àti sister náà wọ́n fẹ́ béèrè béèrè. So kọ́lọ̀ ń kó mọ́sá yìí fi ẹsẹ̀ wa nílẹ̀ sójú ọ̀nà Islam. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم مرة أخرى السلام عليكم ورحمة الله وبركاته. Wa-alaikum salam wa rahmatullahi wa barakatuh. Òtútù mẹ́yìn èèyàn àwọn ọmọ February náà wà níbí ní àbí January January. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Alhamdulillah. àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀rí ní pé Islam ó lọ́la ó ti lónìí nínú òtútù làwa wá báyìí ẹlẹ́rìí báwa ṣe máa ń pàtẹ Islam wọn tó pàtẹ Christianity bẹ́ẹ̀ ní Mọ̀dákẹ́kẹ́ mò ń ṣe ní yunifásitì mò ń gbé Mọ̀dákẹ́ lẹ́nìkan bá wá Yusuf Akéwùgbà Jésù ló pera ẹ̀ ló bá ń da Mọ̀dákẹ́ rú ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ bíi 1982-83 ni olópè ọ́ Yusuf ló pè ń lẹ́nì làwọn Islamic Redeemer bá wá bá mi ṣáà máa wòran ní ó mà mọ́sọ́ má jẹ́ ẹ̀ làbá lọ bẹ̀ afẹ́ béèrè ó ní ẹ̀yin ìmọ̀lẹ́ ẹ̀ ó da ìbírú ni ọ̀rẹ́ wa kí ni dídàrú bẹ̀ á béèrè àwọn ò tó bẹ́ẹ̀ tíjà tí ò bá kájú ẹ̀ dáadáa kò lè mú pẹ́nátì èyí tó mú ń sìn pẹ́nátì ni sàmàpẹ́ ní question náà lè béèrè lọ́wọ́ ẹni tó ń ṣe comparative Ọlọ́run ní dọ̀ lórí rú Àmín. yóò ṣàánú síwájú Àmín. òdodo ló délẹ̀ yìí o gbogbo wa pátá iṣẹ́ kan tí mo fẹ́ bẹ̀ wá ṣé à ń pọ́n sọ bó ṣe bẹ̀rẹ̀ ẹ̀ má bẹ́ẹ̀ mi náà ṣe bẹ̀rẹ̀ níwọ̀nba ìgbà tá a wà ní MSS ìkan nínú àwọn brothers wa now Dr. Laide Gazal consultant ní University of Ilorin ó jẹ́ nítorí ẹ̀ pé gan ó wá ṣe magazine kan Alili magazine FMSS ọmọbìnrin kan magazine yẹn ló ń bá wa tà nínú UCH magazine yẹn náà kiri yóò fìfì wọn lọ kí leléyìí ó wá ń tẹ̀léra wọn bẹ́ẹ̀ ìkan nínú àwọn brothers wa tẹ wá mọ̀ dáadáa
now Professor Taofik Abdulaziz oni Imam University of Abuja, Dr. Nureni Adeniran tó ń ṣòṣèlú, wọ́n pọ̀ bẹ́ẹ̀ làwọn wọ́n wà ní Oscars náà bá ní wá bá wọn sí lecture orí àwọn ọmọ ìdẹ̀ pé gan. Mo á wò pé kí ni mo fẹ́ sọ tí ó nítumọ̀ tí ó interest àwọn ọmọ yìí tẹ́ bá ń sọ òyìnbó lójú wọn gan oore tí wọ́n bá léèyàn rè ó yìnbọn nìyẹn wọ́n ní oore. Ìgbà tí mò ń lọ mo wá kọ́ biblical quotation mẹ́ta nínú tazi nígbà yẹn mò ń ṣe postgraduate diploma in public admin nífẹ̀ẹ́. Nínú tazi tí mo fi débẹ̀ mò ń yẹ̀ ẹ́ wò ni ẹ̀mẹ́wàá ni mò ń wò pé màá gbèrú ni màá dẹ̀ sọ kalẹ̀ mi ní wòwe. Mo bá lọ rí mo rúure mo ṣe kíni mo sọ rí. Lọ́ba di pé alága tí mo comparative o náà bá ń pè mí kiri mẹ́ta yẹn náà wá ni. Fúnra mi mo á wò pé ìròyìn ọmọ kárí pé mẹ́ta náà ni ó sọ. Mo wá ń wákun inú ọlá ńlọ Ọlọ́run ètí ń bẹ lórí ìnísìn Ọlọ́run nìkan lọ́mọ yìí ẹ̀. Àwa ti wá irú ńlá nfààní jèmi lọ o àwa ò ti ẹ̀rẹ̀ ń ta study. Ẹ̀yin tó wá láǹfààní ju gbogbo wa lọ gbogbo wa pátá ọmọlẹ́yìn Kristi wọ́n ti yàtara wọn o gbogbo wa náà fẹ́ mú lọ. Ìwé kan níbí ìwé yìí wọ́n kọ síbẹ̀ pé Hope of Glory College of Evangelism Ministry, have you won a Muslim to Christ? How many of your church members are formerly Muslims? Wọ́n ní church náà ṣe church dáadáa níbi tí mùsùlùmí ọba pọ̀ sí. Gbogbo wa pátá ó di iṣẹ́ o comparative ó di iṣẹ́ o. Àwọn àfáà kan dúró ń kọ̀rọ̀ kò sí ìtọ́láyà láti sọ lójú mi náà o. Èmi ọmọ kí ó pọ̀ àmọ́ mo mọ̀ pé màá fi ẹ̀yìn àfáà náà jalè. Tí a sọ pé mélòó lẹ́tí mẹ́nu àdísì tẹ́ wá lọ kọ́ kí ni mo ní à ẹni a bá wa mú lọ tí wọ́n fi lórúkọ Jésù mú lọ yá ayọ́ aládìínà àmàlú òsè mú padà torí wọn ó ti gbé ìgbàgbọ́ rẹ̀ kúrò nù Kùránì. Ìgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ pẹ̀lú Báíbù ẹ̀ tán tọ́lọ̀ ń bá wá ní oyè lẹ́wàá fi Kùránì lé lọ. Ọ̀rẹ́ mi kẹyàn dáadáa ni nínú ìjọ tí ń ṣe dáadáa tàbílíìgì wà ọ̀rẹ́ mi tàbílíìgì ni lọ́ba ní alága ó yẹ kí wọn náà lọ jáde ọlọ́lọ́jọ́ mélòó ọlọ́lọ́dún kan lọ́yẹ̀ ń lọ́mọ ní òkú sẹ́ èyí tẹ́mi ń ṣe káàkiri ṣe ìgbélélẹ̀ yìí mo ní ṣe ìgbélélẹ̀ yìí mo ní ìjáde tó ní kí n ká lọ ìwọ máa lọ jáde tiẹ̀. Àwọn ọba àyàn sọ̀rọ̀ bí wọ́n ṣe ń wẹ jánábà àbá sọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣàlùwàlá mọ́sáàsì Christianity bọ́lọ̀ ń bá wa ṣe tá a bá wọn sọ́tọ́ bá gbọ́ ìwọ lọ́ máa bá wa kọ́ yòókù ọjọ́ ra wọn nu. Then the activities will be mutually reinforcing and not mutually exclusive. Yóò wọnú ara wọn. Níwọ̀n bíi tèmi wá fẹ́ bá wa sọ ká tó gba àwọn yòókù láàyè. Ìbéèrè àti dáhùn mo fẹ́ kẹ́ ara ń tẹ́ mú lọlé kélé ìkún. Àwọn ìbéèrè wo la máa béèrè lọ́wọ́ Christian golítì ọ̀mọ́lémú ni wọ́n o. Ṣùgbọ́n tí wọ́n bá rí àwọn feeble shot yóò wá máa ṣakọ. Tó bá rí àwọn ṣọ́ọ̀tì tó ní agbára ẹ̀rí bọ̀dá wa ngbà béèrè question lọ́wọ́ ẹ̀ ní sí ara ẹ̀ balẹ̀. Ọlọ́run àti Jésù nǹkan kan náà ni. Bọ́lọ́run àti Jésù bá wa jẹ́ nǹkan kan tí ó bá jẹ́ pé Jésù lọ́lọ́run bàbá ní Jésù ọjọ́rọ̀ rẹ̀ ọlọ́láyọ̀ Jésù oníjọ́rọ̀ rẹ̀ ọ̀dàrú bàbá ní kọ́lọ́run yọwọ́ lọ́rọ̀ rẹ̀ kí ló yẹ automatically kí ló yóò ṣe kọ́sàmì. Ìgbà tá a débẹ̀ yẹn fọ́múlà kí ló lò fọ́múlà dọ́jẹ̀ ló lò jọ́ torí Ọlọ́run ìfẹ́ tí ẹni ká ṣe láyé bí wọ́n ṣe ń ṣe lọ́run Jésù ló fi kọ́yàn. Ọmọ wa kan wá ní ká mọ̀mọ́ oníta bá ti fẹ́ bá Christian sọ̀rọ̀ ká mọ̀mọ́ mú tọ́píìkì ṣé wọn kan Jésù má gbé lébu sọmọ Ọlọ́run ní Jésù ó ní rárá ó ní àmọ́ máa mú mọ́. Ó ní tí ká máa mú ni pé ká kàn mú tọ́píìkì kan òkú sínsìn nínú Islam òkú sínsìn nínú Christianity wẹ́rẹ̀ nkiri yọ ọ̀sẹ̀ sí. Bàbá fẹ́ sọ̀rọ̀ òkú sínsìn nínú Islam nísìn ọ̀sán ní bí Islam ṣe ní ká ṣe bóun ní Christianity ṣe ní wọ́n ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe pátápátá yányán Matthew 15 verse 9
ó ní àwọn ènìyàn yìí wọ́n ń ṣe kínní wọ́n ń fi ẹnu wọn wọ́n fi ń bu ọlá wọ́n fi ń bu ọlá fún mi wọ́n ń fètè wọ́n súnmọ́ mi ṣùgbọ́n kínní o ọkàn wọn jìnnà sí mi. ìyàwó lọ́wọ́ báwo bá láìkè kí ló ní ìyàwó lọ́wọ́ ṣe sí ọ fún ọ ọkọ rẹ̀ ṣàṣe dáadáa àṣìmáìdá tó náà ṣe ẹ̀rí bí wọ́n ṣe fòkú ẹ̀ṣẹ̀ sí tí ń rú kí jọ torí ọlọ́run tí mùsùlùmí bá kú láago 10 láàárọ̀ ẹjọ́ ní ọwọ́ lè sùn ọjọ́ mẹ́rin. èyí fi mọ́dákú ṣeré sábó ọ̀pára rẹ̀ nù sàárè lórí eré ni gbogbo ohun tí wọ́n ń ṣe yìí kò lẹ́rìí kankan o wá wu àwa mùsùlùmí gbogbo ohun tá à ń ṣe àdìsí ànábì onímọ̀ adasafi amúrinà àdàmà láìsà mínú ẹ bá ń parí ẹ fàwọn àrọ́dù. ẹni tó bá ṣe ó lè ṣe ń tó wù ọ́ á dá padà fún ni. á dá padà fún ni. ìwọ wà wá mùsùlùmí wò bá ṣe ń sin òkú wa ọ̀pọ̀lọpọ̀ christian gangan lọ́láìkẹ́ ẹ̀ Quran chapter 15 verse 2 ọlọ́run sọ ń bẹ̀ pé rúbà máa yàwádùú ladina káfàrú láwùkánu mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn gan fẹ́ máa dàbí wa ẹ̀ tún béèrè lọ́wọ́ ọmọlẹ́yìn kristi pé báwo ni ẹ ṣe ń ṣoṣù náà ọmọ wàhálà dé báwo ni ẹ ṣe ń ṣègbéyàwó ansa tí chọ́ọ̀chì kan bá fún yín kọ́ nìkan ó fún yín Paul ó tiẹ̀ wá dá gbogbo ẹ̀rú 1 Corinthians chapter 7 verse 25 pé èyí tó dáa jù gangan ni pé wọ́n tiẹ̀ fẹ́ yàwó gbogbo ẹ̀ lọ́dàrú ó tó ń béèrè lọ́wọ́ ọmọlẹ́yìn kristi béèrè lọ́wọ́ wọn pé sẹ́ni tó bá jẹ́ christian tó lè ní problem kí ni ó sọ fún ọ yóò ní ò lè ní wọ́n ti gbà pé ni tó bá ní problem èṣù ló ṣe kí ni èṣù ló wà pẹ̀lú ẹ̀ irọ́ sì ni wàláì kò sí ẹni náà tí ò lè ní problem ọlọ́run ọ̀dà Quran chapter 7 verse 99 ọlọ́run ní ta ni wèrè ta lẹni náà tó fọkàn balẹ̀ ṣíṣe sí ọlọ́run nítorí ọlọ́run ló lè ṣe ilé tí wọ́n bí kálukú wá sí lágbóolé yàtọ̀ sáwọn àdúgbò tuntun o ilé wo ni wọ́n ti sunkún rí tí wọ́n ọ̀rẹ́ rìn rí ń bẹ̀ ilé yín ni àbílẹ̀ wa wọ́n ti sunkún rí ilé wa wọ́n ti sunkún rí ilé yín bẹ́ẹ̀ jẹ́ christian kò jẹ́ muslim kí ni wọ́n wá ń tan àwọn èèyàn sí táwọn èèyàn sáwọn èèyàn sì gbẹ tí wọ́n ń gbẹ̀tàn wá jọ nígbà tí mo wà nífẹ̀ẹ́ wọ́n ní kí n lọ ṣe kọ́ọ̀sì kan ní ASCON Administrative Staff College of Nigeria ìmọ̀ràn tí mo fẹ́ fún yín abẹ́bi tó wà nìyẹn ìgbà tá a wá lọ ṣe kọ́ọ̀sì yẹn àwa kàwé kan ìwé yẹn lórí change what is change what are the characteristics of change and what are the implications of change bí nǹkan bá yàtọ̀ kí ni máa di dandan fún yàn láti ṣe mú àkàǹkàǹkàn bẹ̀ tí mi gbàgbé ó ní what predecessors did without often become imperative for successors what predecessors did without often become imperative for successors. ìtàn àwọn bàbá wa ò ṣe tí ò kó bá wọn yóò sì kó bá wọn ọmọ tá a bá ṣe. lánàá lọmọ kan wá wọlé bá mi ó ní youth call ló ń wà ó ní gbogbo kẹsẹ̀ tí n bá lè kó fóun ó ní kí n kó fóun òun dẹ̀ tún fẹ́ kí n túbọ̀ sọ̀rọ̀ ní ọjọ́ Thursday mo lọ bá ọmọ kan sọ̀rọ̀ ní UI ọmọ yẹn ti di Christian tẹ́lẹ̀ ńgbà táwọn ọmọ yẹn di Christian mo bá sọ̀rọ̀ nìkan nù wọ́n bá ní gbogbo kẹsẹ̀ tí Yusuf ń làwọn ń play ńgbà táwọn Christian ọ̀já wọn gbádùn gbogbo wa pátápátá nísìnyí la gbọ́dọ̀ mọ̀ nípa comparative ó ti di dandan wà á máa gbọ́ ibi tó ti wá rí i pé Islam kò sí é dọ́gbọ́n kankan sí lónìí nítorí bá wùyàn ló lè ṣe inú Christianity mọ̀ ń bẹ́ nìkan sọ̀rọ̀ ọ̀wá di mùsùlùmí àjọ ń gbélé ńgbà yẹn ni ìyàwó àti ìyàwó mi jọ pàdé láyà institution ilé Islam náà bí ọ sí ó ṣe wá dípọ̀ ọlọ́dí kiri yó do you hate the Muslim or you have any grounds against Islam? Only Alhaji, I don't hate the Muslim, nor do I have any grounds against Islam. The reality of the situation is that I'm a lazy person, and a lazy person cannot be a Muslim. Ọlọ́lẹ̀ ló ń alẹ́ òsì lè ṣe Islam tòótọ́. Bó tútù bá mú jù báyìí lọ láàárọ̀ ọ̀la. Ìgbà tí ẹnìkan bá dé mọ́sálásí, tọ́ba tá a bá fẹ́ dìde tẹ́lẹ̀ tó ní àsálàtù ayé. Kí láàtún ṣe ẹjọ́ torí Ọlọ́run? Ẹ̀rí eléyìí ìwé ìròyìn Nàìjíríà ni. This is a Nigerian Tribune Friday 22 October 19
99 page 16 ó ní on judgment day we will all be naked gbogbo apáta ìhòòhò wà níjọ́ ìdájọ́ làwọn bá kúkú bẹ̀rẹ̀ ìjọsìn oní ọkùnrin àtobìnrin lójú ó pọ̀ sẹ́ẹ̀rì pé ṣọ́ọ̀ṣì náà ṣe kí ni yóò dùn wọ́n sì láwọn rí náà wọn ò rí nǹkan kan ọlábàáyọ̀ ọlọ́gẹ̀ tí ń rí náà nàìjíríà irọ́ ló náà máa rí ẹ̀rí. This is Sunday Tribune 27 August 2006 ìwájú lọ́wọ́ ó ní ọlábàáyọ̀'s bombshell 2007 elections will end in chaos ó ní ìbò 2007 ó ní òní lójútùú olójútùú àbí olójútùú ẹ̀yìn èèyàn ẹ̀rí pé ọlọ́pàá ó tún wá tẹ̀síwájú ó ní none of the presidential aspirants will succeed OBJ many bank chiefs will be arrested for money laundering Bola Ige Williams killers will confess lóní wọn ò ṣe kẹ́ni wọn confess kó wá lè yí wa dáadáa ohun tá à ń bá wa sọ wọn fi ń jẹ ní. mò ń bọ̀ látẹ̀kọ́ ńjọ́ kan mi ìwọ mọ́tò àbí ìkún gbọ́kọ̀ lọ àwa dé ọ̀dọ̀ àwọn redeem christian yìí kò tiẹ̀ fura pé muslim ni mí mo bá ní ìyá mọ̀ ń jà àwọn eléyìí o bó ni wọ́n ṣe wá délé ó ní don't mind them it's a pretenders market only if you are looking for a pretenders market go to the church where the buyer is a pretender and the seller is also a pretender. ó ní bẹ́ẹ̀ bá ń wá ọjà ẹ̀tàn ṣọ́ọ̀ṣì ni ẹ lọ ẹni tó lé ọjà alẹ́ ń bẹ̀ ẹlẹ́tàn ẹni ó léèyàn wá ẹlẹ́tàn come and receive your miracle are you barren miracle are you husbandless miracle are you wifeless miracle are you afflicted with any kind of generational problem miracle come. irọ́ ni o àwọn ètò àyàn mọ́ṣáláṣí àbọ̀ gbọ́rí mọ́ṣáláṣí kẹ́nìkan wá débẹ̀ kó ní ẹ wá kásùnbà àsùnbà àti tú ẹ wá kásùnbà olóyún ọjọ́ pípẹ́ tó fẹ́ bí wẹ́rẹ́ wá kásùnbà ẹni ayé ń yọ lẹ́nu tó fẹ́ bọ́ lọ́wọ́ ayé olòṣì tó fẹ́ dolówó owó kọ̀wọ́kọ̀ òrọ́kọ̀ fẹ́ kó o lè rọ́kọ̀ fẹ́ Muhammadu kóre dà sílẹ̀ wèrè lọ́gbàjọba mọ́sáàsì jọ́nà ní àbò lórí bòbò ànídé mọ́sáàsì jọ́nà Johnson láti mọ dókè bàbá sẹ́límọ́ níbo lẹ fi kọ́kọ́rọ́ sí tó lórí ibú èsè kan ni tẹ̀rí gbámú world richest pastors àwọn pastor tí wọn ẹ̀rí gbà tí wọn fẹ́ béèrè owó nísìn bẹ́ẹ̀ ṣe fẹ́ràn program ètò owó òsì lọ́wọ́ ẹlòmíì ahúndẹ ẹlòmíì láàmú àwọn pastor tí wọ́n rí ṣe jù lágbàáyé world's richest pastors ọwọ́ adarúkọ wọn Bishop Oyedepo 150 million naira $150 million Nàìjíríà nìyẹn ti wá ó ní Chris Oyakilome network $50 million Nàìjíríà ló náà ti wá ọwọ́ ní Billy Graham network $25 million bí wọ́n ṣe wá ń ṣe nìyẹn ẹ̀yin yẹn wá kí n má gba àsìkò yín má jẹ́ wọn tàn má tan ara rẹ ẹ̀rí léyìí tó wù ọ́ ló lè ṣe ṣọ́ọ̀ṣì ó lè ṣe tó wù ọ́ mọ́ṣáláṣí bẹ́ẹ̀ bá dá wèrè wòwòrè ọ́ ti wèrè ẹ̀ àdúgbò yìí wọ́n máa kéwù pọ̀ ńbẹ̀ ilé kéwù ńláńlá pọ̀ ẹ̀ẹ́dẹ̀rì àwọn àfáà wa wọ́n fìfẹ́ hàn wọ́n wá ṣé nìkan lè máa kéwù débi pé kó wá fẹ́ kírun fún aláàárọ̀ kó wá fẹ́ fi kéwù dára èyí tí ọba fi sọ pé wọ́n wá ní gẹ́rìlì mọ̀gìdúbì alẹ́ yìí wọ́n ládọ́ọ́lì ládàlóhùn lání àmì àròpé lè má mú dáadáa ní lọ́ba ní kúlẹ̀ àwùsù bìrábìbà ní àdámọ́ màlíkì Bani Adama. ìlàyé Bani Adama. kótó bá débi àti ìsiranda bá ọtàn àtúnwá àbá ló kọjẹ lè má mú mọ́ṣáláṣí Bani kẹ́ni Bani Adama ìròyìn sọ̀kan ni ó ní ìdí tí mo fi ń kífá ní ṣọ́ọ̀ṣì ó ń kífá ń bẹ̀ ń tiẹ̀ eléyìí tí wàá jẹ àwọn èèyàn inú ẹ̀ wàá dùn ó tún wàá sọ fáwọn onípépà ó ti yó this is The Nation Saturday May 18 2013 page 50 only I used to jump on molu of buses now I am set to buy a jet Bishop Tom Samson òun fẹ́ ra jẹ́ẹ̀tì ní tó ń báyìí kí ní tó máa gbé káàkiri tẹ́lẹ̀ ẹ̀yin yẹn wa ká má gba àsìkò ọlọ́run ọba tó ṣe mi àtẹ̀yìn mùsùlùmí má jẹ́ àsọpá àṣemọ́ o wàhálà ìsìláàmù lọ́nà bíláì ẹni ọba ṣe nǹkan mí lẹ́yìn ìsìláàmù ó ti ṣí
àwọn àbẹ̀rẹ̀ tẹ́ ẹ máa dáhùn ẹ máa bí wọ́n tí wọn ò lè dáhùn ti pọ̀ jù. àbúrò mi kan ìwé rẹ̀ pọ̀ ó dẹ̀ nídìí kọ́ ọmọ kéwú ó nídìí kọ́ ọmọ bíbélì tó bó ń ṣe màtó yìí kó o tó mọ christian wọlé. àwọn àbẹ̀rẹ̀ téèyàn fi bà tiwọn jẹ́ ti pọ̀ jù. àbúrò mi ń bọ̀ láti fẹ̀ drosman ní í ṣe ìwé rẹ̀ ọ̀pọ̀ kéwú rẹ̀ náà pọ̀ àmọ́ ń kírun ó sì lẹ́nu. ó ní ló ń bá wọkọ̀ níwájú campus bó ṣe wọkọ̀ tán ọba wọn Deeper Life pàdé wọn attract ó ní bí wọn ṣe attract yẹn wọn bá fóun